Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Kòkòrò kòrónà tí ó ń jà ròyìn lásìkò yìí, gbogbo wa ni a ní agbára láti dẹ́kun ìtànkálẹ̀ rẹ̀ tí a bá ti lè ṣe àwọn ohun tí ó tọ́ àti èyí tí ó yẹ. Lákọ̀ọ́kọ́, ẹ gbìyànjú láti máa fọ ọwọ́ yín lóòrèkóòrè kí ẹ sì máa fi àwọn ohun ìpawọ́ apakòkòrò pa ọwọ́ yín nígbàkigbà tí ọṣẹ kò bá sí nítòsí yín. Lẹ́lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, ẹ yẹra fún ìbọra ẹni lọ́wọ́ tàbí ìdìmọ́ra ẹni. Ìkẹta ni wípé kí ẹ yẹra fún fífi ọwọ́ kan ojú, imú tàbí ẹnu, pàápàá jùlọ nígbà tí ẹ kò bá fọwọ́ yín. Ìkẹrin ni pé nígbàkigbà tí ẹ bá fẹ́ sín tàbí wúkọ́, ẹ gbìyànjú láti máa fi bébà fẹ́lẹ́fẹ́lẹ́ bo imú àti ẹnu yín. Bí ẹ kò bá ní pépà yìí tí ẹ sì fẹ́ sín tàbí wúkọ́, ẹ lè ṣe bẹ́ẹ̀ sí ìgbọ̀nwọ́ yín. Ó léwu láti sín tàbí wúkọ́ sí àtẹ́lẹwọ́ ẹni nítorí oríṣiríṣi ni àwọn ohun tí à ń fọwọ́ wa bà, bí àpẹẹrẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ohun ìmíràn ni pé kí ẹ máa fi àyè ìwọ̀n ẹsẹ̀ bàtà mẹ́fà sílẹ̀ láàárín ẹ̀yin àti ẹnikẹ́ni tí ẹ bá jọ wà. Bí ẹ kò bá sì ní ohunkóhun tí ó ṣe pàtàkì láti ṣe níta, ẹ gbìyànjú láti dúró sílé. Bí ẹ bá wá ń ṣàkíyèsí pé ẹ̀yin tàbí ẹnìkankan nítòsí yín ń ṣàfihàn àwọn àmì àìsàn kòrónà bíi imú dídí, ikọ́, ibà, rírẹni, orí fífọ́, àìlèmídélẹ̀, sínsín, ìrora ní gbogbo oríkèéríkèé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ yá tètè pe nọ́mbà àwọn elétò ìlera yìí